Èròjà tí a fẹ́ gbé yẹ̀wò lónìí ni a fi ń ṣe ògbufọ̀ fídíò ní YouTube. Orúkọ rẹ̀ a sì máa jẹ́ checksub. Láti lò ẹ lọ sí download.checksub.com. Checksub ni a fi ń download subtitle nínú fídíò tó wà ní YouTube, and a sì lè download ẹ̀ ní èdè tí ó bá wù wá. Àwọn fídíò tí kò ní subtitle ní YouTube bí àpẹẹrẹ eléyìí, wọn kò lè ṣe lò fún checksub. Tá bá tẹ líǹkì yẹn sí inú wẹ́bsáìtì checksub kò ní lọ, ó kàn máa dúdú ni, kò ní gbé nǹkan kan wá. Ṣùgbọ́n àwọn fídíò tí ó ní subtitle nínú ṣíṣe wọn ni a lè lò. Irú fídíò tó ní áíkọ́nù 6 yìí, òun ni a lè download subtitle wa ní èdè tí ó bá wù wá. Tá bá ti copy líǹkì yẹn, a padà sí wẹ́bsáìtì checksub, a paste líǹkì yẹn, yóò lòdù àwọn subtitle wa. Ẹ rí oríṣiríṣi èdè tó wà ńbẹ̀, àwọn èdè tiwantiwa, àwọn èdè káàkiri àgbáyé pọ̀ gan. Yorùbá èdè tiwantiwa gan wà nínú ẹ̀. A kàn máa mú fọ́mátì tí ó wù wá, bóyá SRT tàbí text. So lẹ́yìn ìgbà tí ó bá ti download tán, a ó ṣí. Mo ti fi Chrome ṣí nǹkan tí mo download, ṣùgbọ́n mi ò rí wo dáadáa, mi ò rí ka dáadáa. Nítorí náà mo máa lo ES File Explorer láti ṣí. So ES Notes Editor, nínú ES File Explorer ṣí dáadáa, mo dẹ̀ rí ka dáadáa. Ó ti ṣàtúpalẹ̀ bí ó tilẹ̀ jẹ́ pé èdè tí ẹni tí ó fi kọ́ èdè Gẹ̀ẹ́sì ni, ṣùgbọ́n ó ti ṣe ògbufọ̀ rẹ̀ sí èdè Yorùbá. Bẹ́ẹ̀ náà ni ó lè ṣe ògbufọ̀ sí èdè káàkiri àgbáyé.